Ìmọ̀ TV, gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábì ẹnu tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábì ẹnu tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo tún kí yín, mo tún ṣe yín pẹ̀lẹ́. Ẹ ṣé fún àdúrótì ní gbogbo ìgbà. Oṣù yìí ń lọ sópin, àní bá oṣù yìí lọ sópin láṣọba mi aláwòrábí. Àwa la máa rẹ́yìn oṣù yìí lágbọ́rọ̀ lọ́hùn. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ ẹni tí ń ṣe gíwá ìkànnì yìí ni mo tún kí yín pé kú dédé àsìkò yìí. Ẹ sì káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ. Ní èní, èyí tá a tún gbé wá, a fẹ́ fi sínra wa nígbẹ́rẹ́ ìpàkọ́ni. Ta ló sọ wípé kò sí ogun abẹnugangan? Ta ló sọ wípé kò sí ọ̀nà kan tá a lè fi dá sẹ̀ríà fún àwọn oníwà ìkà, àwọn apanijayé, àwọn apanilẹ́kúnjayé nílẹ̀ káàárọ̀ oòjíire? Ta ló sọ wípé kò sí? Ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà. Ọmọdé òmùgàn ó pè lẹ́fọ̀ọ́. Ìbá dára káwọn aráabí yìí mọrú ẹni tí Yorùbá jẹ́ gangan ni. Wọn ní ta fèlèfèlè wá sọ wípé àwọn lórí láyà fẹ́ wá máa ṣe àwọn nǹkan tí ò nítumọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Lẹ́nìí, màá fẹ́ jẹ́ kí gbogbo wa fetí balẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí, ẹ jẹ́ kó bá wa dé ọ̀dọ̀ bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn àgbààgbà nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn àgbà tòótọ́ ni o, mi ì sọ àwọn àgbààgbà ọ̀dàlẹ̀ o. Mo ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n sì gbàgbọ́ nínú ohun tí Yorùbá gbé dání, tí wọ́n lè dá sẹ̀ríà fún àwọn èèyàn bíi ti àwọn Fúlàní tí wọ́n fẹ́ máa hùwà. Ta ló fẹ́ mú mi ní ilẹ̀ káàárọ̀ oòjíire? Mi ò ní fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjù lónìí, màá ṣe ní sàn láàrin ajẹnimu ní pẹ̀kọ̀rọ̀. Láìpẹ́ yìí, a gbọ́ itú tí àwọn Fúlàní fi àwọn èèyàn kan pa ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò wá tán síbẹ̀ o, kò pẹ́ púpọ̀ wọ́n tún ṣe ìkọlù sí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Kogi. Láìpẹ́ yìí, ní àná òde yìí, láàrin ọ̀sẹ̀ yìí, àwọn Fúlàní ṣekú pa àwọn àgbẹ̀ méjì nígbà tí wọ́n ń bọ̀ láti oko wọn. Àwọn nǹkan wọ̀nyí ó dà pé bá a ṣe ń pàkan nìkan rúwé. Ìgbà tí wọn ò ti ṣe kankan fún wọn, nígbà tí wọ́n kọ́kọ́ wà láàbí yẹn, wọ́n ti rò wípé àwọn ti mú jẹ. Ẹ bá mi sọ fún wọn pé wọn ò mú jẹ o. Tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ń sínwín, kí wọ́n mọ ibi tí wọ́n máa sínwín dé o. Kí wọ́n má ta fèlèfèlè dé ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo tilẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n ti ń bẹ̀rù ilẹ̀ káàárọ̀ oòjíire báyìí, kódà wọ́n ti fẹ́ máa di ẹrù wọn fẹ́ kúrò ní ọ̀dọ̀ wa. Mo ní ohun tó yẹ kó ti ṣe tipẹ́tipẹ́. Wọ́n ní látàrí bí àrá ṣe ń sán pa àwọn màálù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Èyí tó wáyé kẹ́yìn yìí, wọ́n ní ọ̀pọ̀ àwọn Fúlàní ni wọ́n gèrora, ni wọ́n ń sunkún, ni wọ́n ń kábàámọ̀ wípé àwọn dẹ̀ ṣílẹ̀ wá. Àwọn ti wá sí ibi tí ò yẹ káwọn wá, àwọn ti dẹran jẹ síbi táwọn ò yẹ kí àwọn ti dẹran jẹ sí. Wọ́n ní wọ́n kábàámọ̀. Ẹ mọ̀ pé ẹran máa ń dùn wọ́n ju èèyàn lọ. Àwọn ọmọ Yorùbá kan mo fẹ́ ràn yín, ọgbọgbọ́n la fi ń sá fún màálù, ọgbọgbọ́n ló yẹ ká máa fi ọ̀rọ̀ yìí ṣe. Ẹ má jẹ́ ká fún wọn lára. Àwọn fúnra lára wọn mọ̀ wípé yes, nǹkan tí ń ṣe àwọn, ó yẹ kí wọ́n ti fi iyì ọ̀dọ́ wa sílẹ̀. Ohun kankan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue tí mo máa sáré jẹ́ kẹ́ ẹ wá, tí mo máa sáré kẹ́ ẹ fi etí gbọ́. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ àárín yẹn dáadáa. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, ǹjẹ́ wọ́n mọ̀ wípé àwọn Fúlàní yìí wọ́n tún lẹ́nu láyà. Wọ́n tún sọ àwọn nǹkan tí ò ní túmọ̀ wípé láíláí kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ẹ̀fọ́ kan ò lè lẹ́fọ́ kan láwo. Wọ́n ń fi àrokò, wọ́n fi ránṣẹ́ sí wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n sọ bí mọ̀ pé kí àwọn ọba tiwa, àwọn ọba kan
ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní ni kí wọ́n lè jọ máa wípé kò sí ohun tó jọ àwọn ò lè fi orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò lè fi ilẹ̀ Yorùbá sílẹ̀, àwọn ò lè fi àwọn apá ibìkan torí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Mo ti sọ wípé mi nígbà yín lákòókò ọ̀rọ̀ tí a fẹ́ jẹ́ kí olóyè Sunday Igboho gbọ́ lónìí ẹ máa gbọ́ lẹ́yìn tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tí Fúlàní yìí sọ tó lanu gbàgà tó sọ tí ò gbóhùn ẹ̀ kó tó sọ wípé kò sẹ́ni bọ́dì tó lè lé àwọn kúrò. Ọ̀nà àbáyọ tó wá tẹ̀lé tí ọmọ Yorùbá kan fi ránṣẹ́ lẹ́yìn ọ̀rọ̀ yìí máa jẹ́ kẹ́ gbọ́ ó yẹ ká díbẹ̀. Èròǹgbà tèmi lórí ọ̀rọ̀ pípa Fúlàní wọ̀nyí tí wọ́n tún lérí òun ni pé nítorí pé wọ́n ń ṣe ní àṣegbé. Èmi ò mọ bóyá kíní lè dé ọ̀dọ̀ bàbá Sunday Igboho. Àwọn alágbára tán láwọn wà ní ilẹ̀ Yorùbá tí wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe nǹkan tó jẹ́ pé kódà bóyá wọ́n ń ró òkú ni tàbí kí wọ́n pe àwọn ẹni tó bá ṣe nǹkan kan ní àpèpa tí wọ́n mọ bọ́n ṣe ń ṣe é, tí wọ́n mọ bọ́n ṣe ń wọnú dígí lára ògiri láti mọ ibi tí àwọn tó ṣokùnfà nǹkan tí ò bá dáa tàbí àwọn tó mọ̀ nípa bí ẹnìkan ṣe kú, báwọn kan ṣe kú, bí nǹkan kan ṣe ṣẹlẹ̀ tó máa ń wò nínú ògiri nígbà tá a máa ń wò nínú tẹlifíṣàn bí ìgbà pé agbára tí àwọn bàbá wa ní nìyẹn. Tírú agbára bẹ́ẹ̀ bá ṣì wà, èmi rò wípé tó bá ṣe pé tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ ẹnìkan dìde tàbí èèyàn méjì tán dìjọ fawọ́ papọ̀ tí wọ́n lọ sí ibi tán ti máa wò pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o báwo ló ṣe ṣẹlẹ̀ àti pé gbogbo àwọn tó lọ́wọ́ níbẹ̀ kí gbogbo wọn kọ́ káwọn náà filẹ̀ ṣaṣọ bora. Tó bá ṣe pé ó ti ń rí bẹ́ẹ̀ a ní rí àwọn Fúlàní yìí mọ́. Tó bá ṣe pé tán bá ti pa èèyàn báyìí ẹnikẹ́ni nínú wọn tó bá ti pa èèyàn tó jẹ́ pé láàárín ọjọ́ méje gbogbo wọn náà máa wọ́kú ni, wọ́n á ti stop, wọ́n á ti dẹ́kun ìwà ìbàjẹ́, wọn ò ní ṣe mọ́. Ṣùgbọ́n nítorí pé wọ́n ń ṣe láṣegbé òun ni ò jẹ́ kí ọ̀rọ̀ yẹn ṣe sọ. Wọ́n ṣe ń ráyè kó wọn wá. Wọ́n kúnlẹ̀ Yorùbá ń sìn. Wọ́n ti ń fi helicopter fi gbé ìbọn sọ̀kalẹ̀ ní Enugu. Tí a bá dákẹ́ tá a bá ń wò lọ báyìí ṣé kò ṣe bó ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n tó bá ṣe pé lóòótọ́ ni agbára tó máa ń dá ibi padà sórí oníbi, agbára tó ń fi àrá jà, agbára tó máa ń gbé òkú àwọn ẹni tí wọ́n ti pa sí àyè ẹni tó bá pani tí àwọn bàbá wa máa ń ṣe tí wọ́n máa ní wọ́n rán àrá sí wọn. Mo rò pé àsìkò tá a máa bẹ̀rẹ̀ sí ìlò la wà yìí. Gbogbo àwọn tó ṣe ikú pa àwọn ará Benue tán tún lérí yìí tán tún láwọn tó ń padà bọ̀. Tí wọn ò bá sí ń bẹ̀ mọ́ tí wọ́n ti lọ kọ́jọ́ tán dá tó pé ṣèbí àwọn yòókù àṣà wọn ní wá mọ́. Torí ní èmi ò mọ̀ bóyá ọ̀rọ̀ yìí ó lè jẹ́ kí ẹ lè gbé dé ọ̀dọ̀ bàbá Sunday Igboho tàbí àwọn àgbàlagbà tó mọ̀ nípa nǹkan tá à ń sọ yìí. Kí gbogbo wọn lọ foríkorí kí wọ́n bẹ̀rẹ̀ kíní yìí. Kí wọ́n wá bọ́n ṣe máa ja ìjà yìí láì fi ìbọn sí. Ẹnikẹ́ni nínú àwọn Fúlàní tó bá ti pààyàn tí wọ́n bá tàbí pé wọ́n pa ẹnìkan níbì kankan wò ní ara ògiri nínú dígí ayé kí wọ́n dẹ̀ rán àrá kó lọ bá gbogbo wọn níbẹ̀ kó sì pa wọ́n tán. Kì í ṣe ará ilé àjẹ́ ló yẹ kájẹ́ máa pa nísìn. Gbogbo àwọn tó bá ń dààmú àjẹ́ gan ló yẹ kí àjẹ́ máa pa. Ọ̀rọ̀ tèmi leléyìí kò yé mi o, mo kàn ń sọ ni, mi ò fẹ́ fi sí mídíà. Kì í ṣe torí pé bóyá mò ń bẹ̀rù kán má bàa mú mi. Ṣùgbọ́n mo ìfẹ́ kó jẹ́ pé wọ́n tún máa ní ọgbọ́n yẹn nínú wípé àwọn Yorùbá ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa rán àrá sí wọn tó máa tún jẹ́ kí wọ́n tún wọ̀nà míì láti gbé gbà. Òun náà ló jẹ́ kí n máa sọ. Ṣùgbọ́n tó bá ṣe pé
àwọn tó bá ti ṣe ibi yìí láàrin ọjọ́ méje ó pẹ́ tán káwọn náà kán déédéé kú òjijì gbogbo ọ̀rọ̀ yá ti tán nígbà tán bá bẹ̀rẹ̀ sí ikú ọ̀wọ́wọ́ bẹ́ẹ̀ yẹn oníkálukú wọn á wá bìgbà wọn ò ní wá mọ́ nǹkan tí mo ní láti sọ ní èrò tèmi ni o gẹ́gẹ́ bí ọmọ Yorùbá èmi ò ní agbára kankan ṣùgbọ́n a ṣáà mọ̀ pé àwọn alágbára wà tán fi ń gbẹ̀san torí wọ́n ti sọ Ọlọ́run tí gbogbo wa ń sìn Ọlọ́run aláàánú jùlọ wọ́n ti sọ di yẹ̀yẹ́ mo rò pé àwọn náà nídìí ọwọ́ líle kán bẹ èṣù lọ́wẹ̀ sínú ayé wọn. Ẹ ṣé mo sẹ́ndì kínní torí mi mọ̀ bóyá ó lè ṣe èròǹgbà ọkàn yín láti lè jẹ́ kí bàbá Sunday kó gbọ́ tàbí kí àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí gbogbo àwọn alágbára tán láwọn wà nílẹ̀ Yorùbá yìí tó wà ní kọ̀rọ̀ tó ń bá àǹjọ̀nú sọ̀rọ̀ gbogbo wọn kí wọ́n gbọ́ kí wọ́n lè ṣe ohun tó yẹ kán ṣe kí ọ̀rọ̀ yìí kó lè di ohun ìgbàgbé pàápàá ní ilẹ̀ Yorùbá. Take it or leave it, fighting each other will never solve the problems that are happening in Benue State. Believe me, this message coming from a youngest Fulani boy, which is Ibrahim. Seriously, I'm not joking. Joke aside. Both the tribes that are living in the Benue, Tibi, Idoma, Fulanis, there are many uncountable, like I can't count them. But seriously, to be fighting each other will never solve the problems that are happening in your state. Seriously. All the tribes, you have traditional rulers. So you have to call them. Let's have a meeting. Let's organize a meeting between all the traditional rulers, both the Fulanis and the other tribes. That's only the way that you guys have to follow, but to be fighting each other or to ask a Fulani man to leave Benue State, seriously, will never be the solution of what's happening in Benue State. Seriously. Millions of Fulanis, they have been born and brought up in Benue. And you ask them to leave the state. Unacceptable. It can't happen. Seriously. So you people, you have a traditional rulers, both the Fulanis and the other tribes. So you have to call on them and ask them to organize a meeting between the traditional rulers. If they organize a meeting, maybe they will discuss how to solve the issue. That's simple. But to be fighting each other or to ask the other tribes to leave the state, it will never happen, and it will never be the solution of what's happening in the particular state. Seriously. Peace, lead. Don't. Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Fúlàní yẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó wá tẹ̀lé tí ìyá yẹn sọ. Mi ò fẹ́ fi taratara gbé wá sí orí afẹ́fẹ́ torí pé a máa fún wọn ní ìrònú wípé nǹkan yìí fọ̀dọ̀ wa ló ti ṣẹ̀ wá. Tá bá sọ pé ọ̀dọ̀ wa ló ti ṣẹ̀ wá, fine. Tí ò bá dẹ̀ jọ́ ọ̀dọ̀ wa, fine. Ṣùgbọ́n àròkù ńlá ló jẹ́ fún wọn. Ẹ má gbàgbé pé mo sọ fún yín ní ṣáájú ètò yìí wípé àwọn náà wọ́n ti fẹ́ máa di gbogbo ẹrù wọn báyìí. Wọ́n ti fẹ́ máa ṣe kí ni? Wọ́n ti fẹ́ máa kó gángára wọn kúrò nílẹ̀ Yorùbá. Ní ìmọ̀ bóyá rí fọ́nrán kan èyí tí àwọn Fúlàní tí wọ́n wà nínú ìrora nígbà tí agbára ń gbé màálù wọn lọ. Tí n bá ní iná ń jó lórí omi ẹni kí n lọ kó ẹrù rẹ̀ wá. Mò ń sọ di mímọ̀ wípé ìrora ńlá òun ló dé bá àwọn Fúlàní tí wọ́n fẹ́ fi sọ wípé àwọn fẹ́ fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Ohun tí wọ́n fi ojú rí lójoojúmọ́ yìí, ìyá wa tí ẹ gbọ́ voice note yẹn, kò di dandan ká fi gbogbo ẹnu sọ. Àwọn èèyàn tí wọ́n hùwà láabi yìí sí, ṣé ẹ mọ̀ wípé ilẹ̀ káàárọ̀ oòjíire ni wọ́n? A mọ̀ nǹkan tá à ń ṣe. Gbogbo ohun tó mú wọn wà nínú ìrora tí wọ́n fi ń ronú òun ní ẹ mọ̀ wípé ní ìpínlẹ̀ Ògùn
àrá sún pa àwọn màálù wọn nígbà kan ní ìlú kan ní mi dárúkọ rẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ló ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn o, ibi tí àgbàrá ti ń wọ́ àwọn màálù wọn tó ti ń wọ́ wọn lọ. Àwọn ará bí yìí wọ́n ń kérora lọ́wọ́ yìí. Ọlọ́run ò ní fún wa sínú ìrora o, lágbára Ọlọ́run àní wà nínú ìnira. Torí pé àwọn Fúlàní yìí wọ́n ti ń fi orí jálé agbọ́n tipẹ́tipẹ́, agbọ́n tí wọ́n ń ta wọ́n báyìí. Ìbá dára kí wọ́n pe ara wọn pọ̀, kí wọ́n tètè fi ilẹ̀ Káàárọ̀ Oòjíire sílẹ̀. Òun lẹ́rìí yìí bí àgbàrá ṣe ń ṣọṣẹ́ fún àwọn Fúlàní, bẹ́ẹ̀ náà ni àrá ń sán ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn màálù yẹn làánú wọn á tẹ̀ ń ṣe ẹ̀rí. Eléyìí ló fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ Káàárọ̀ Oòjíire ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Lápá kan ẹ jẹ́ ká máa ṣe ohun tá à ń ṣe lọ lábẹ́lẹ̀. Tí eléyìí bá ń ṣẹlẹ̀ sí àwọn Fúlàní, wọ́n á mọ̀ wípé ọ̀gá nìyá mú dà, ọ̀gá ni kán láwùjọ òkúta. Yorùbá kì í ṣe ìran kan tá a lè ṣe kí ni tá a lè fi ọwọ́ yẹpẹrẹ mú rárá. A lè ṣe gbé nílẹ̀ Yorùbá. Yorùbá náà ló sọ wípé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. A ti jí. Inú mi dùn wípé àwọn Fúlàní yìí ń sọ wípé gbogbo bí ó ṣe ń rí lásìkò yá wọn mọ̀, bóyá káwọn fi agbègbè yìí sílẹ̀. Mo ní ó pẹ́, ẹ tètè fi sílẹ̀ torí àwọn náà mú tí wọ́n là kọjá. Òun lẹ́yìn ìyẹn wá ń ṣẹnu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n wípé kò lè possible. Ó máa possible, kì í ṣe ariwo, kì í ṣogun, kì í ṣèjà. Ṣùgbọ́n ní nǹkan kan ní adìẹ ń jẹ kágbà tó dé. Yorùbá jẹ́ ìran kan tó jẹ́ wípé mo máa ń gbóríyìn fún pé I am proud to come from this tribe. Torí a mọ ọ̀nà tá a fi ń dá sẹ̀ríà fún àwọn èèyàn púpọ̀ láì mú àgbo dání. Òun là ń ṣe fún àwọn Fúlàní yìí. Ẹ jẹ́ kí sáré mú yín lọ ìrìn àjò kan ọ̀dọ̀ àwọn ọmọ ológun tó jẹ́ wípé àwọn wọ̀nyí náà ohun tí wọ́n fi ojú rí, wọ́n ní àwọn ọmọ Yorùbá ń sá fún iṣẹ́ ọmọ ológun lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n máa ń rán àwọn olórí ìlú, àwọn ọba wa, àwọn baálẹ̀ wa, wọ́n rán wọn pé àǹfààní wà fún yín, ẹ̀yin náà máa bọ̀ nínú iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá fi àǹfààní náà ẹ wá fi ṣe ohun tí ó dáa. Wọ́n ní àwọn ọmọ Yorùbá ń sá. Kí ló dé tí wọ́n ṣe ń sá? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àìsí ìtọ́jú tó péye fún àwọn ọmọ ológun lójú ogun àti nígbà tí wọ́n sí lójú ogun, tó jẹ́ wípé ọ̀pọ̀ wọn ni wọ́n ti fi ara jìn. Gbogbo ẹ̀ fún àwọn ọmọ ológun kan àsán ló já sí fún wọn. Wọn ò rí bó ṣe yẹ kí wọ́n rí tó nípa ti èròjà ìrànlọ́wọ́. Ẹ jẹ́ kí n mú yín lọ sí battlefield níbi tí àwọn ọmọ ológun kan ti ń fi èròǹgbà wọn hàn. Táyà wọn bàjẹ́, gbogbo ẹ̀ ṣe gbá, gbogbo ẹ̀ ṣe mọ́, wọ́n fi èròǹgbà wọn. Ìkan tiẹ̀ sọ pé ọ̀gá, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ lójú ogun lọ́dọ̀ wọn náà. Everybody, put your weapon on safety so that you don't carry your friend. Say it, everybody. Yes, sir. I know you are crying because they kill your regular. That is not the time to cry. Look at me. That is not the time to cry. Good morning, sir. I'm standing here with Sector 2 Commander. The armed helicopter have just come over our head. The instruction I gave them, anything moving, they should engage it because most of my gun trucks are not moving. Like I said earlier, we are with the leading MRAPs and the 3 battalions are fighting and deployed. Nobody is running. But what we have here, I will give you some estimates to guide your good decision, sir. Boko Haram has fired more than 100 mortar bombs at us. They have fired more than 80 to 100 RPGs at us. In addition to more than 8 to 10 gun throws from every side since yesterday.
We have not run, and the soldiers are not misbehaving or disobeying orders. We have casualties. I will come and see you in person on what we need to do, but we are not running. Neither is any soldier misbehaving or running. Sir, if you can look at that, that's one of our MRAP tire that is not run flat, that bullet tore. We have used more than 20 MRAP tires here. That's another one, sir. We have changed, sir, we have changed close to 250 ELOS tires due to the terrain. This is what we are facing in the Timbuktu Triangle, sir. But we are not running. We are fighting as a system, and we are doing our best to contain the situation and to achieve your mission, sir. Thank you, sir. Ṣètìlì ẹ gbọ́ bí wọ́n ṣe ń fi èròǹgbà wọn hàn. A mọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gbìyànjú èyí tí wọ́n lè ṣe, ṣùgbọ́n àwọn ará abíyìn ń kọ́ ọmọ ìyá kan náà ni àwọn náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ọmọ káàárọ̀ oòjíire ní àwọn ọ̀dọ́ ìṣẹ̀lẹ̀ àwọn ẹ̀yà Ìgbò yẹn wọ́n ní láéláé àwọn ò ní lọ sí iṣẹ́ ọmọ ológun. Gbogbo nǹkan tí wọ́n rí rèé tí wọn ò fi mọ nǹkan tí wọ́n lè ṣe mọ́, táwọn náà fi rò wípé táwọn tó bá ń wà lójú ogun bá ń sọrú eléyìí mélòó àwa tá àtẹ̀tí débẹ̀ tí wọ́n tún wá ní ká wá forúkọ sílẹ̀ kọ́kọ́ díṣẹ́ wọn mú. Ẹ̀yin ọ̀gá ní ẹ̀ka ti ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà a kí yín, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó kù díẹ̀ káàtó. A mọ̀ pé a kì í rìn kórí má mì. Irú àwọn nǹkan wọ̀nyí àwọn tó wà lójú ogun yẹn ọ̀pọ̀ ni wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò dànù láti ọ̀dọ̀ àwọn Fúlàní yìí látàrí pé ohun tí wọ́n gbé dání kò tó ti àwọn aráabí yìí. Ẹ gbọ́ bí àwọn ẹni yìí ṣe ṣàlàyé pé táyà ọkọ̀ àwọn òun ló bàjẹ́, tí wọ́n bá lọ ká wọn mọ́bẹ̀ ńkọ́. Àtúndì wípé àtúnsọ one spanner lost, two spanner lost nídìí iṣẹ́ ológun. Eléyìí kò ní fún àwọn ọ̀dọ́ láti sọ pé àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn fẹ́ torí bọ̀ ọ́. Ẹ ṣe àtúnṣe. Ọ̀kan lára àwọn ọmọ ológun yìí tóun náà ti fi ojú rí gbogbo nǹkan wọ̀nyí kó tó di wípé òun náà kò láǹfààní láti wà nínú iṣẹ́ ọmọ ológun mọ́ torí fi kó yọ. Ìkan tẹ̀ dálẹ́sẹ̀ tí wọ́n láǹfààní láti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀kan lára àwọn ọmọ ológun tẹ́lẹ̀ rí yìí ó sọ ohun tójú rẹ̀ rí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ nígbà tó sọ di mímọ̀ fún àwọn aráàlú pé má retí àwọn ológun kọ́ wá ṣe ààbò fún yín o, ẹ̀yin gangan ní kẹ́ dìde ààbò fúnra yín, nítorí pé ó dàbí pé omi ti fẹ́ pọ̀ ju ọkà lọ fún àwọn ọmọ ológun wa báyìí pẹ̀lú ohun táwọn Fúlàní yìí ń gbé bọ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tárákùnrin yẹn sọ. Hello, the people of Benue State. I say let me clear a little air concerning the death row that happened in Benue State. How the Fulani herdsmen invade Yeloa community and kill 200 people and made away with it without any one of them being arrested. I am an ex-personnel. I have been to Yeloa. I know how the structure is in Yeloa. I've been there to 2022. See, let me tell you, the youth of Benue State, if you are waiting for federal government, if you are waiting for the security of this country to come and fight for you, you can never get it. That is the same thing that is happening in Plateau State. That is the same thing that is happening in Nasarawa State. Nasarawa State is very rare. It's not that serious like Benue State. If you are waiting for army to come and fight for you, you will just die, Sarah. And if you are waiting for the president to give order so that they will come and fight for you, you people will just die, Sarah. You will even leave your villages. Already, you people already leave the villages already, because when I worked in Benue State, 2022, I have advanced in so many villages.
Over 34 villages, I made an advance. That's 2022. Nobody lives in that villages. Everywhere, graveyard. Over 34 villages. Churches. We see churches, we enter church, we see cow shit. And we see Fulani property, how they invade the church. They turn their church to where they are keeping their cow during rainy season. We saw schools. We saw hospitals. We saw hospitals, medical accessory. We saw them. Over 34 villages in Benue State, I worked that day. Nobody there for that village. Now only Fulani come invade everywhere. Burial ground everywhere. Grave everywhere. Over 34 villages. I can't count. Now Fulani invade them. Now, Yellow now. It don't happen to them again. 200 so gone overnight. Let me tell you, the Fulani when they see for inside that area for Benue State, they are responsible for the death of those people. Then they said no being then they go do the fight. Those people when they come raid, when they come kill people, bomb people, so no be the Fulani herdsmen one they see, they see every day. Not be they do the job. Not be them, but now them and una get problem. They go extra mile to Bauchi. They go extra mile to boundary between Bauchi and Bauchi, Niger State. They go carry machinery. Now those machinery now they go carry 2 or 3 to go show the village where they want to operate. Immediately they don't know the environment, they go come for attack. That's why if they come, anything when they see us, they tell them the house when they tell them now that house that they operate. They know they work out for the whole houses to operate. The house when they come, they say this house. Now that house they will come destroy. Any person when they meet there, the person ain't get that house, so the person come from somewhere. Now the person, then they go kill. That is how they do their operation. So if you people are waiting for federal government, you are waiting for security, police, army, air force to come and help you people and do the fight. You people, you are just playing. You people don't know what you are doing. It's high time you people went ahead to form a forum, an organization. Form an organization. Then buy your own weapon. If it takes you people, any person who come and say you want to do cordon and search in your environment, more than wage war against that group. If you not do for battle, all of now will continue to live in a state. All the whole villages surrounding Makurdi go empty. It don't already empty finish. It don't they empty finish. If not be them, what do we call it, Zakibia and all those places that is remaining. If they want to say it, the villages surrounded Makurdi don't empty finish. Fulani don't take over. I don't work out those areas. I don't know how those areas be. So very sorry for those who love their life, and very sorry to the family of those who lost their brothers and sisters. But my message to Benue youth, don't wait for government before you intervene. Don't even send any message. Get ready, because I saw one video, one Fulani making a trend, telling the very dark man that he should very be careful that that is just an example. They are coming very soon. They are coming very soon. He's not making comment, you know. Now truth is the talk. Youth of Benue State, I send this message to una personally. Make una ready una say. If una wait for government to help una go die sarao. Even that 200 na small one, oh. The next one when Fulani they come as they don't succeed, na so they go they come. As they don't first succeed, na so that they go they come. Na so they go they kill more. Na so they for many years. For how long? The killing in Benue State go stop? For how long? For how long? The killing in Plateau State go stop? For how long? For how long? The killing in Enugu go stop? For how long? This is why Samuel Ekpa and Nnamdi Kanu are taking their own, agitating to have their own country. That is why they are raising the issue of Biafra. Now what did they see be this? That's why they are raising the issue of Biafra. Because they don't say the country called Nigeria is now a scam to them. Before they say they want to fund their Biafra, they know what they are doing. They don't already ready. They know what they are saying. That's why they hold Nnamdi Kanu.
they hold Nnamdi Kanu so that their dictator, when they move about Biafra, you know, go get ahead. Because they know say if you get ahead, if Igbos, if the East come up for Nigeria, there is nothing about. Because Igbos, the East, make an important impact in the economies of the country, in the economies of Nigeria. So if Igbo go there out today, they get Biafra, what is remaining? If Igbo get today Niger Delta, we are going to Igbo, and from Niger Delta, we join them, we empower them, we make sure everywhere, we seal everywhere. See, if this killing not stop, Biafra, you say Biafra go stand. The killing stop, the killing not stop. Biafra must work. Biafra must work. And remember, if Biafra work, Benue is join Biafra. Una never say anything. So called Fulani herdsmen. I never get to no time, Sha. I never get to no time. But my message to Benue youth, be ready. They are still coming. I know how Fulani operate. I joined Nigerian Army 2016. I was 18 years when I joined. We fight with Boko Haram. We have seen many things and we escaped many things. But I sustained my injury early last year. I'm a driver. I march IED. Now there, I lost one of my left leg and the right leg broken. But I thank God for my life. Ṣé gbọ́ ẹnu ọlọ́fà láti gbọ̀hún ta ẹ wo arákùnrin yẹn ẹ wo ìgbà tó sì wà nínú iṣẹ́ ọmọ ológun ẹ wo ìgbà tí nǹkan aburú ṣẹlẹ̀ sí eléyìí ló mú kí àwọn èèyàn máa sá eléyìí ló jẹ́ kó máa sá kúrò lẹ́nu iṣẹ́ ẹlòmíì ò tẹ̀fẹ́ gbọ́ ọ̀rọ̀ agbanisíṣẹ́ lẹ́nu iṣẹ́ ọmọ ológun mọ́. Òun ló wá mú kí ìjọba náà máa gbìyànjú láti máa sọ ọ́ di mímọ̀ fún àwọn gómìnà wọn á rán àwọn ọba wa, àwọn baálẹ̀, àwọn olórí ìlú wa, wọ́n rán wọn sí àwọn ọ̀dọ́ ń gbẹ̀yìn náà lọ ṣiṣẹ́ ọmọ ológun. Gbogbo nǹkan wọ̀nyí àwọn Yorùbá, àwa Yorùbá, àwọn ẹ̀yà Ìgbò kì í ṣàwà nìkan o. Àwọn ẹ̀yà Ìgbò yẹn tẹ̀ yarí kanlẹ̀ pé láíláí wọn ò ní lọ. Kàkà bẹ́ẹ̀ wọ́n wá ń fi àwọn ẹ̀bùn tí wọ́n mọ̀ pé wọ́n ní níbi ẹ̀bùn ààbò yìí wọ́n fi ń ṣe ààbò fúnra wọn. Ẹgbọ́n ohun tí arákùnrin yẹn sọ, ta ló máa gbọ́ yẹn tó máa tún sọ wípé òun fẹ́ lọ darapọ̀ mọ́ ibi tí wọ́n máa ti fi ẹ̀mí òun wéwu. Ó ní kó má retí o, ń pé fúnra lára wọn ni kí wọ́n dìde ààbò. Ẹ má gbàgbé wípé ọ̀gá ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS òun náà sọ lọ́jọ́ sí àmọye ìgbà ni a ti gbọ́ wípé kí àwọn ará ìlú kí wọ́n máa ṣe ààbò fúnra wọn. Àwọn nǹkan tó fà á náà nílé yìí nígbàtí ẹni agbójú òkúlé kò jẹ́nu àgbà. Ẹ wá gbọ́ èyí tó tún wá ṣe bẹ́ẹ̀ tó tún kan àwa Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọ̀rọ̀ yẹn mo ti ń gbọ́ tipẹ́tipẹ́ ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ bá mi fìdí rẹ̀ múlẹ̀ pé ṣé lóòtítọ́ ni nípa ti àwọn nǹkan tá à ń jẹ, nípa ti àwọn màálù àwọn Fúlàní yìí, ṣé lóòtítọ́ ni pé nǹkan ò ní ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí n bọ́ òpó lọ lé olóró, mo ti sọ fún yín wípé sàn láàrin ajé ní mú ní pẹkọrọ ni màá fi ṣe lónìí. Mi ní dání lágara ọ̀rọ̀ púpọ̀ rárá. Gbogbo ohun tí mo sọ yẹn jẹ́ ká ṣe àmúlò rẹ̀ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn Fúlàní. Ẹ gbọ́ ohun tí ìyá yẹn sọ, ẹ jọ̀ọ́ jẹ́ ká ṣe àmúlò rẹ̀. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí ó ti ẹ̀yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí jáde, ìrora làwọn arábí yìí wà. Ẹ jẹ́ ká máa wò bí ẹni pé àwọn nǹkan kan torí pé àwọn náà ló mọbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ẹni yìí sọ, ẹ bá mi fìdí rẹ̀ múlẹ̀ nínú abẹ́ comment section. Ṣé lóòtítọ́ ni kíní ìṣẹ̀lẹ̀? Ẹ jẹ́ ká jọ fetí gbọ́. Hello gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ibi tẹ́ bá wà. Wọ́n ti wà ní aago 12 kọjá nílùú Nàìjíríà balẹ̀ Yorùbá káàárọ̀ jíire. Ọ̀rọ̀ màlúù tí Mr. Wálé sọ yìí, èmi ti mọ̀ tipẹ́ o. Èmi ti mọ̀ tipẹ́ but kò yé mi pé kí n sọ lórí platform
kò yé mi rárá pé kí n tiẹ̀ sọ sí orí platform ara òtí nígbà tó wá sọ̀rọ̀ yìí inú mi wá dùn gan pé yes mo fẹ́ sọ díẹ̀ fún yín nípa ọ̀rọ̀ màálù yẹn. Mo ní ọ̀rẹ́ kan tó jẹ́ Fúlàní, mo gbọ́ èdè Fúlàní díẹ̀, mo gbọ́ dáadáa gan torí èmi náà pẹ́ ní Katsina State ńgbà yẹn, so mo lè sọ Fúlàní dáadáa. Fúlàní yẹn sọ fún mi wípé ó ní pásítọ̀ kan ní ẹ̀, Fúlàní ti pẹ́ gan ní ọ̀dọ̀ wa bí gan náà àwọn bàbá ẹ̀ bí sí. Ó ní ṣé mo rí màálù, mo ní bẹ́ẹ̀ ni, ó ní kí n má jẹ mọ́, ó ní kí n stop ẹ̀, ó lóun fẹ́ràn mi ni o, ó lóun fẹ́ràn mi dáadáa. Mo á ní kí ni reason, ó ní àkọ́kọ́, ó ní ṣé mo mọ̀ pé Fúlàní wọ́n bá màálù sùn, màálù yà á dẹ̀ lóyún, á dẹ̀ tún bí màálù tí ẹ pé kò ní bí èèyàn rárá. Ó ní òun ló pọ̀ jù láàrin màálù tí àwọn jẹ o. Ó ní the whole Africa níbi tí àwọn Fúlàní wà pátápátá, ó ní kò sí Fúlàní tó jẹ màálù. Ó ní Fúlàní tó bá jẹ màálù, ó ní ọmọ àlè ni, kì í ṣe original Fúlàní. Ó ní nínú àwọn Haúsá tó ti mọ̀ nípa bí màálù ṣe jẹ́, ó láwọn náà kì í jẹ màálù. Ó ní few ni mo lè rí nínú àwọn Haúsá tó ń jẹ màálù. Ó ní kí n máa study àwọn tó ń ta súyà yẹn, tí ẹ bá fẹ́ ra súyà lọ́wọ́ pé kí wò ó bóyá wọ́n fi sẹ́nu, ó ní wọ́n gé wọn fún ẹ pé kó test ẹ kó lè mọ bí ó ṣe rí. Ó ní sọ ní kí n má jẹ màálù mọ́ torí màálù lòun fúnra ẹ̀ ń dà. So bí a ti sọ̀rọ̀ àwọn màálù ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀, màálù tó ń dà lọ lọ́jọ́ kan wọ 80. Ó wá ní ṣé mo rí màálù yìí, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní abo yẹn, ó ní abo màálù yẹn, ó ní ìyàwó wọn ni. Ó ní ṣé mo rí akọ yẹn, ó ní àwọn brother wọn ni. Ó ní táwọn èèyàn bá fẹ́ ra màálù lọ́wọ́ wọn, ó ní ìta bá bá sùn lọ́wọ́ àwọn màálù tó bá ń bá sùn lọ́wọ́ yẹn, tó bá yẹ pé òun làwọn èèyàn máa wọ́n sí pọ́n fẹ́ rà, ó ní wọ́n gbé high price lé lórí torí pé wọ́n fẹ́ kí wọ́n ra màálù yẹn lọ. Ó ní tí mo bá wò pé tó máa so màálù 20 mọ́lẹ̀ sí pátì kan léde kó fẹ́ pa màálù, onímọ̀ rẹ̀ pé akọ ló pọ̀ jù ń bẹ̀, pé wọn kì í sábà release òbí màálù yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní kì í ṣe pé wọ́n bá màálù yẹn sùn bí dog style, bí ajá ṣe ń bá èkejì ẹ̀ sùn. Ó ní wọ́n ní kí màálù yẹn dùbúlẹ̀ fún wọn, ó lá dùbúlẹ̀ bí èèyàn, á dẹ̀ sí àyà ẹ̀ sókè, àwọn á dẹ̀ gùn lé lórí, wọ́n bẹ̀rẹ̀ sí bá sùn. Ó ní ṣé mo rí òun tí òun bá mi sọ̀rọ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ó lóun bá màálù sùn, ó láwọn prefer ju èèyàn lọ síwájú ọlọ́ba tó dáyé àtọ̀run. Mo ti gbọ́dọ̀ yìí ti pẹ́. So ó ní tí bá wá ra 20 lọ lára màálù tó ń kó síbí láàárọ̀ yìí, ó tó wá di kan bí aago 6 alẹ́ kí n padà wá, ó ní 20 yẹn á ti padà síbẹ̀. Mo ní báwo ló ṣe ṣe, ó ní ẹ̀jẹ̀ àwọn èèyàn máa fi ṣe, pé ìdí táwọn fi ń pa èèyàn nìyẹn torí ó bìlí pé bàbá mi Fúlàní ni, bí ìyá mi nìkan ní Yorùbá. Ó dẹ̀ bìlí pé wọ́n mọ ìdí táwọn Fúlàní nìyẹn lèmi náà ní tí ìjọba ti ń sọ èdè. So ó bá mi sọ̀rọ̀ gan, ó ní kí n stop ẹ̀, ó ní kí n má jẹ́ káwọn ará lé mi jẹ́. Ìgbà tí a wá sọ̀rọ̀ yìí tán tó ṣàlàyé gbogbo ọ̀rọ̀ màálù yẹn fún mi, mo cancel màálù, mo ní mi ò jẹ mọ́. Nígbà tó wá di January this year, information kan wá láti north láàrin àwọn ọmọ wa tó wà ní north tó ń fẹ́ kí Yorùbá lọ, jẹ́ pé wọ́n ò sí bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́hùn, pé wọ́n ò sọ̀rọ̀ sókè lọ́hùn. Ó ní Arúgbádé, mo ní ẹ, ó ní kí n jọ, ó ní kí n sọ fún gbogbo àwọn èèyàn tó bá ja ìjàgbara lọ́dọ̀ mi pé kó má jẹ màálù mọ́ o. Má dé kí ló ṣẹlẹ̀? Ó wá ní àwọn Fúlàní ìmáàmù àwọn àfáà ńláńlá wọn lágbára wọn yẹn pé wọ́n sọ pé wọ́n fẹ́ ja ogun pẹ̀lú Yorùbá, pé wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá láìkì màálù, pé tọ́wọ́ bá jẹ màálù pé wọn ò tí ì gé tara wọn. Ó ní wọ́n wá ń pa irinṣẹ́ sí ara màálù wá, pé gbogbo àwọn tó bá ń ja ìjàgbara yẹn tí wọ́n rò pé iṣẹ́ wà lára wọn tó bá ti ń jẹ màálù kó má bàjẹ́, kí nǹkan ara wọn kó má ṣiṣẹ́ mọ́. Oníṣòwò kí sọ fún gbogbo àwọn tí àjọ ń gbé tá ń jàgbara, mo dẹ̀ pé mo dẹ̀ sọ fún wọn
láti December wá di ọjọ́ òní mo fi Odùduwà búra ìyàwó mi wùdọ̀ ra màlúù wá sílé mi mọ́ àjẹ o àjẹ màlúù mọ́ o láti January mi ò fẹ́ràn ẹ̀kan ẹnu àti tìǹkó o àti súyà o èmi stop ẹ̀ wọ́n ní mi ò jẹ à stop ìyàwó mi ò já ọmọ mi gan wọn fẹ́ nu kàn mọ́ ògúnfe wà tọ́kì wà chíkì wà ewúrẹ́ wà ẹrangbẹ́ wà ẹja wà àwọn fish pond wà ẹjọ́ ẹja kúrò lórí màlúù owó tó fi ń ra ìbọn tó fi ń pa wá yìí àwa la tún kówó ilé wọn lọ́wọ́ tó lọ fi ń ra AK-47 tó wá fi ń pa wá àwa la tún kówó ilé wọn lọ́wọ́ ẹjọ́ tí ó bá lè go viral kí everybody gbọ́ ká stop kí gbogbo àwọn Yorùbá stop màlúù jíjẹ bẹ́ẹ̀ ni kí wọ́n fẹ́ sòkú bàbá ẹ̀ sí tó fẹ́ ṣe wedding tó fẹ́ ṣe ìgbéyàwó tó fẹ́ ṣe némi tí o bá ti so màlúù méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà mọ́lẹ̀ wọ́n sọ ṣé wọ́n ní kò lówó mọ́ ni tí wọ́n ní kò lówó ni tí ẹ bá ra 20 pack of turkey tí ẹ ra 20 pack turkey ibi tí ẹ bá ti fi ṣe party pẹ̀lú àwọn ẹja pẹ̀lú àwọn chicken ògúnfe ṣé àwọn èèyàn gan ò ní appreciate ẹ ò gbà tí bàbá Aláàfin Ọ̀yọ́ ṣe báyìí nígbà yẹn bí a lọ́dún tó kọjá náà gbogbo àwọn Fúlàní tó wá sí báyìí yẹn wọn ò fi ẹnu kan oúnjẹ tó ṣe ń bẹ̀ oúnjẹ tí wọn ọ̀tọ̀ ni wọn ò jẹ màlúù wọ́n sọ mi náà lọ sí báyìí yẹn tá a bá lè ta gbogbo ọgbọ́n kíkíni go viral ká stop màlúù jẹ ńlẹ̀ Yorùbá ẹ rí i pé kíni ìyá reduce o torí èmi bá ti máa fẹ́ ṣe àríyá ìyá mi kò sí condition tó mo lè fi ra màlúù mo lè ti sọ ti pẹ́ fáwọn èèyàn mi èmi ò ra màlúù o bọ̀dọ̀ oúnjẹ tẹ bá jẹ ń bẹ̀ inú yín go á dùn ó lè jẹ́ ọ̀dọ̀ mi gan-an mo ti kọ́ ẹ̀kọ́ pé tí bá fẹ́ ṣe pàtí bàbá mi tí bá fẹ́ ṣe pàtí ìyá mi pé àwọn náà pé wọn ò ní ra màlúù mọ́ ó sọ fún mi pé màlúù èèyàn níṣẹ́ ó ní tí mo bá ra 20 náírà màlúù tó jẹ́ 80 yìí láàárọ̀ tó wá di aago mẹ́fà ti padà wá ní ó ti padà síbẹ̀ ẹ jọ̀ọ́ ẹ bá wa pariwo fún àwọn èèyàn a ní bógun lọ ikú ò ní pa wá o mo dẹ̀ gbàdúrà pé ọlọ́ọ̀bá tó dá wa sílẹ̀ Odùduwà yìí Mr. Wálé kò ní jẹ́ kó gun Fúlàní borí wa wọn ò tiẹ̀ ní rí wa pa bàbá ṣe ń dì í báyìí ló máa tú àwọn Fúlàní yẹn tàbá ṣe ń dì í báyìí ló máa tú tàbá ṣe ń dì í báyìí ló máa tú so ẹ̀fọn wa máa fún èdè a máa dì wọ́n ọba lágogo dé so ogun wọn ò ní borí wa wọ́n kàn ń gbìyànjú ni ẹ wo òru mọ́jú òní báyìí òru Sunday mọ́jú Monday wọ́n mú tírélà kan ní Àkúrẹ́ lóru àwọn Àmọ̀tẹ́kùn mú tírélà yẹn ṣe pé àwọn Fúlàní ló kún náà pẹ̀lú ìbọn ṣe pé àwọn alálẹ̀ ṣe kí ni wọ́n tú wọn láṣìírí tí wọn náà bá kò ní dojú àdúrà tí wàá torí Ọlọ́run ló wù wá pé àwa Yorùbá rèé o ibi ká máa gbé ní o kò dé bá wa ní àdéhùn pé ẹnìkan máa pa wá lórí ilẹ̀ wa o kó máa gbalẹ̀ lọ́wọ́ wa gbogbo ọgbọ́n ni Buhari sáà ń dá nítorí pé ó ti gba owó lọ́wọ́ àwọn Islamic country yẹn pé òun fẹ́ turn Nàìjíríà sí Fúlàní country ṣùgbọ́n ọlọ́ọ̀ba tó nílẹ̀ tó láyé tó lọ́run tó lò fúrufú tó ní omi òkun tó ní gbogbo nǹkan ó máa gbẹ̀mí lọ́wọ́ ẹ̀ àti àwọn tọ́jọ́ ń ṣe ìgbìmọ̀ wọ́n lè sùn lọ́jọ́ kankan máa jì mọ́ ó kò jẹ́ pé ìdájọ́ Ọlọ́run dàbí ìdájọ́ èèyàn ni lórí Bíbélì sọ pé ó ní èrò mi kì í ṣe èrò yín ṣùgbọ́n ibi tí Ọlọ́run lè gbàyọ sí ẹ̀dá ìkà Ọlọ́run nìkan ló yé ẹ wo nígbà tí Kórà Dátánì àti Ábúráhámù dìtẹ̀ sí Mósè láginjù Mósè wá fẹjọ́ wọn sun Ọlọ́run Olúwa béèrè ó ní Mósè kí ló fẹ́ kí n ṣe fún wọn Mósè ni mo fẹ́ kí wọ́n kú ikú kan tí kò pa ènìyàn rí Olúwa ní Mósè pàṣẹ kílẹ̀ lánú ó dẹ̀ gbé Kórà Dátánì Ábúráhámù àtàwọn ọmọ ogun ẹ̀mí àdúrà wa gbà o bí Ọlọ́run bá ṣe máa ṣe àwọn Fúlàní tó fẹ́ wá bá wàjà nílẹ̀ Yorùbá nìyẹn ilẹ̀ alanu á gbé wọn mì tá bá ti ń wọlé báyìí wọn ní padà so yẹn jẹ́ ọ̀rọ̀ tí mo ní kí n sọ fún yín nípa ti ọ̀rọ̀ màálù mo kàn yà síbẹ̀ ní so broda Wálé mo kí ẹ dáadáa kó ṣe takuntakun ibi tí mo sọ fún ẹ pé wọ́n pè mí pé káwá lọ lánàá ká lọ wòran yẹn àwọn pípò yẹn pọ̀ so bàtà tásá débẹ̀ sá pa àwọn ẹran ọ̀gbẹ́ tó pọ̀ apá ẹran ọ̀gbẹ́ pa ẹtu bíi 10
apá Ìtú bíi 10, apá Ìgalà bíi 6. So bó ṣe rí nìyẹn. So àwọn ẹran yẹn àti wọ́n sì wà nínú gbóǹbẹ̀ tó bá di ìgbàdá bá ti pọ̀ á lọ kó àwọn ẹran yẹn á lọ kó wọn wá sílé. So gbọ́ pé a fẹ́ tà wọ́n ni. So àdúrà yá gbà gbogbo ẹ̀ tẹ́ wà ní diaspora ọkàn wa balẹ̀ ọ̀ tẹ́ wà lókè kún ẹni ló gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Ọ̀rọ̀ weapon yẹn ó ṣe pàtàkì fún wa. So a dẹ̀ ready láti dáàbò bo gbogbo property tó wà ní Nàìjíríà àtàwọn èèyàn oníjọ́ pé nǹkan kan ò ní ṣe wọ́n. Ẹ bá jẹ́ ká bẹ̀rù níbi tí ẹ̀rù kò sí. Ó dàbọ̀. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. Kéku lè ké bí eku. Ẹyẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa o. Ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́ a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́ gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí ẹ kó ráńgà yín ẹ máa lọ. Ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́ dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.